olórí ibú tí ń bọ̀ yìí gbogbo ẹni bá ti pè terrorist kọ̀fẹ́ mọ̀ ní ọmọ karamọ́ torí kìí ṣe ti alọ́ba wa owó lọ́ba wa dúkìá lọ́ba wa àti hatred kí ni o Islam àwa gangan lẹni tí ń ṣe kíni tí wọ́n ń pa ìlú mùsùlùmí náà ni mùsùlùmí ti dìde lólùfẹ́ lu sẹ̀ríà mùsùlùmí ni wọ́n ń pa ẹ wá ní kírísítẹ̀n ni wọ́n ń pa Nàìjíríà wọ́n ti ń pa kírísítẹ̀n jù wọ́n fẹ́ wá bíi ni o wọ́n fẹ́ wá create tí wọ́n pè ní American military base kí wọ́n lè tójú bọ ọrọ̀ wa ẹ sì lọ́rọ̀ kan fún yín tí ó fi lé pé wọn ò ní wá yóò lé kí wọ́n tó máa wà ó ní pé wọ́n ti bàánà owó láàrin ọdún méjì lórí pé a pa Hamas a pa Gaza rẹ́ a close fáìlì Palestine wọ́n ti ná owó tí ò yẹ kí wọ́n ná ó kọ wọ́n sì ti bàjẹ́ ó kọ wọn ò ṣe é tajà mọ́ owó òṣìṣì lọ́wọ́ wọn tó bẹ́ẹ̀ mọ́ kò sọ orílẹ̀-èdè kan lágbàáyé tó jẹ gbèsè tó Amẹ́ríkà àmọ́ ibi tó wó wà torí wọn ò ti pé ibi owó wà torí wọn ò ti pé ọ̀nà kan táwọn sì lè gbà wọ bẹ̀ ó ní káwọn ò ṣe àṣepé sí àwọn táwọn bá bọ̀ kí ni sí ọ̀hún gbogbo kọ́ńtù ìjọba ti sọ pé wọ́n ń pààyàn báyìí àwọn ni wọ́n máa fẹ́ wá kí ni tí wọ́n Boko Haram in tó dìde ní north ó ti fẹ́ dìde nílẹ̀ Yorùbá ẹ̀yin àfáàwá ìlẹ̀dẹ̀bẹ̀ kọ́ọ̀sẹ̀ àwọn ẹ̀hẹ̀nà ìdẹ̀rẹ̀ Islam nìkan ni threatening fún wọn lórí àtidarí àgbáyé ó tún yà ń sọ pé Boko Haram ńgbà Boko Haram ọ̀fẹ́ tàmọ́ wọ́n fi kan kún lẹ́gbẹ̀ẹ́ wọ́n láwọn àwọn Fúlàní gbogbo rẹ̀ ó kó òfò ó kọ́ rádaràda ẹ dẹ́kun ṣé àwa yìí àwa mùsùlùmí yìí tẹ́ẹ̀jì àkáwé lójú ọjọ́ tẹ́ẹ̀sì jẹ́ àdépò ẹ̀sì jẹ́ kí ọwọ́ owó débi agbára sáwà láwọn ọmọ bọ́ǹbù ṣe tí ìbá ìpórí ẹnì kò pé náà kọ́ ọmọ gbàgbọ́ pé àwọn là ní Boko Haram àwọn kọ́lá ní Boko Haram France Amẹ́ríkà ló ní Boko Haram ogun ti jà wá ogun mẹ́ta ni ogun mẹ́ta ló ti jà ilẹ̀ Yorùbá tó dáa ẹni ó bá fẹ́ ṣiṣẹ́ Islam lónìí ó yẹ kó wo ẹ̀yìn tó o bá wo ẹ̀yìn o lè understand ibi tó o wà bọ́ọ̀ bá yìí ti understand ibi tó o wà o lè mọ kí ni nǹkan tó kù tó yẹ ká sí kí ni ká ṣe kí ló dé tí Dr. Habib hafidhakallah tí wọ́n fi ṣe ìdánwò ìbò mọ́ tiẹ̀ kí ló dé tó fẹ́ jẹ́ kí kíní yìí ó tún gbé pẹ́ẹ́lí sí i ó ní tí ń lé wọn ó ní tí ń rí òun náà ni gbogbo àwọn afáwà tí ń bẹ ń bẹ nísìnyí wọ́n ń support programu yẹn kí ló dé ẹ má jẹ́ àgbàgbé pọ̀ mọ́ tí ń ṣẹlẹ̀ láti Saturday Amẹ́ríkà ń bọ̀ wá sí Nàìjíríà lọ́nà kan àbọ̀nà méjì ẹ rí i pé àfáwà professor ara wọn ti ń sọ̀rọ̀ ẹ wò ó ọ̀dà kéèyàn ó lọ Saudi àbíbò míì kó kéwú kó délé kó wá bọ́ òun mu kó tó bá lé mu ẹlòmíì ọ̀hún lásán ni máa bá mu ọ̀rọ̀ ìrìn àjò ni máa sọ ń lé àfáwà bá international mu wọ́n tún bá inú ilé mu ẹ wọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu wa lónìí ọ̀rọ̀ tó léwu ni o in tó mú kí Haúsá kọ̀ọ̀kan àdánwò conspiracy oríṣiríṣi tí international máa kojú ẹ̀ ẹ̀yin yóò bó tí kó o ṣùgbọ́n àsìkò tẹ́ kò lóde yìí 2000 báyà bíi 9 yẹn kò tí ì dé rárá táwa fi travel lọ sílẹ̀ Haúsá mo dẹ̀ lọ pín lẹ́tà fáwọn ulama mo ní ẹ máa retí àwọn àjọ ẹ̀sìn tí wọ́n máa pa àwọn ẹlẹ́sìn ẹ máa retí terrorism ó sì dá kí gbogbo ẹ̀yin àfa kẹ̀tì múra lẹ̀ mẹ́sẹ̀gì méjì náà mo bá lọ ìkànnù ìkejì ẹ jọ̀ọ́ o ẹ wá ràn wá lọ ní wẹ́ẹ̀sì bí o torí pé tí Yorùbá mùsùlùmí ọ̀bá fara mọ́ Haúsá mùsùlùmí kálẹ̀ pọ̀ kápẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ni gẹ́gẹ́ bí àjẹ́ndà ti ń bẹ́ńlẹ̀ àtẹnu kapásítì tá a ní ìyà ọ̀jẹ̀ wa kọjá nọ́ọ̀sì Yorùbá mùsùlùmí lẹ Yorùbá ẹ lè bá agbára tó kú alẹ́rú ń bì ẹ lè bá fi politically ẹ lè bá fi economically ẹ lè bá fi lábàlẹ̀ education ẹ lè bá fi torí gbogbo rẹ̀ ní ọwọ́ agbára wà wọ́n dẹ̀ ti ṣe wá pa láti gbà téèbò tó kó wa lẹ́rú ti wá bì àyàfi ká lẹ̀pọ̀ mọ́ nọ́ọ̀tì agbára tí wọ́n ní federal kàn fi support àwa náà politically economically níbi gbogbo nǹkan tá a bá ti ní ìdí wọn mo á lọ bá wọn bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí mo wá sọ nígbà yẹn fún àwọn bàbá wọn mo ní wọ́n ń gbé oríṣiríṣi bọ́ o
ẹ unite o, ẹ sì hold agbára òṣèlú dáadáa lẹ́yìn alálàáfà wọ́n máa pa mùsùlùmí, mùsùlùmí náà ó kọ Islam náà ó sì máa fi pa mùsùlùmí. lẹ́yìn ọ̀rẹ́ yìí èmi nínú àwọn bàbá tí Ọlọ́run ní kọ́rọ̀ yìí ó yé tí wọ́n sì ka lẹ́tà tí wọ́n sì gbọ́ lẹ́nu mi ìgbà tí Boko Haram wá dé wọ́n ní ṣèṣe tó ń wéré mo ní ohun gangan ni ṣùgbọ́n sórí rẹ̀ ó ṣe kí ni ọjàgùn kí ni tí wọ́n Boko Haram in tó dìde ní north ó ti fẹ́ dìde nílẹ̀ Yorùbá ẹ̀yin àfáà wa ìlẹ̀dẹ̀bẹ̀ kọ́ọ̀sẹ̀ in tó dìde tí ń bí wọn nú tí wọ́n fi máa já àyàn lógun tó jẹ́ pé style ogun yẹn kò change lágbàáyé irú ogun tí wọ́n bára kìjà irú ogun tí wọ́n lọ jà ní Afghanistan irú ogun tí wọ́n lọ rè jà ní Libya irú ogun tí wọ́n ń jà lọ́wọ́lọ́wọ́ lórí Palestine gan irú ẹ̀ náà wọ́n jà wá ń bè ó ní kí mùsùlùmí padà sí ìpìlẹ̀ rẹ̀ Haúsá pé a kàn bọ̀ sí democracy lásán ẹ̀dẹ̀ ń declare sẹ̀ríà ẹ wá dúró state tó sáré lo sẹ̀ríà mo wá wòye pé àwọn bàbá yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ Nàìjíríà gangan tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó wà nú àwọn country tó sì kìláfà ìsìlámíyà ìjọba ìsìlámù àgbáyé àwọn ẹ̀hànnà ìdẹ̀rẹ̀ Islam nìkan ni threatening fún wọn lórí àtidarí àgbáyé torí òun ní control Lárúbáwá 21 àbí 22 àti gbogbo Muslim country tó jẹ́ 57 lábẹ́ Organization of Islamic Conference lónìí ṣùgbọ́n tá a bá fẹ́ ka ibi tí mùsùlùmí ti pọ̀ jù lágbàáyé 67 country la ní gbogbo 67 country yẹn tí dáwà aṣíwájú ẹ̀dá dé lèèbó ti jà lógun pátá ó dẹ̀ pa Islamic system bẹ̀rẹ̀ ó wá kù Saudi Arabia nìkan tí ń halẹ̀ mọ́ bó ṣe rí nìyẹn àti Afghanistan tó ṣẹ̀ṣẹ̀ dá sẹ̀ríà tiẹ̀ padà láìpẹ́ yìí méjèèjì ló kù kò sí country kan tó jẹ́ Muslim country tí wọ́n pa Islamic system rẹ̀ wọ́n á gbé tiẹ̀ síbẹ̀ tí wọ́n lérò pé àní gbérí bí wọ́n ṣe ṣe Nàìjíríà nù so ìwọ Nàìjíríà tí wọ́n ti wá lu sẹ̀ríà rẹ̀ pa wọ́n ti lu Islamic system pa ẹ tún wá gbérí nígbà democracy dé ẹni ẹ tún fẹ́ lo sẹ̀ríà ọ̀dà oníbẹ̀rẹ̀ ṣe é ṣerú ẹ̀ báwọn bá ní kíkiri yóò jà yín lógun ní north kò lè win nìyẹn ṣùgbọ́n ó kọ́tà yìí jà yín lógun ó náà ló kọ́tà fi jà Afghanistan lógun Muslim world ti ń dìde lásìkò gba 9/11 yẹn bẹ̀tẹ̀ ọ̀rọ̀ 9/11 ó ní wọ́n fẹ́ bá wa jà Muslim world ti sì ń dìde kò níjà bá Amẹ́ríkà jà kò níjà bá ń tẹ́ ń pè ní New World Order jà àárírò àwa kan fẹ́ padà sídìí ẹ̀sìn wa lásán ni a fẹ́ padà sídìí ẹ̀sìn wa wọ́n wá rí pé ká padà sídìí ẹ̀sìn wa ó ní pírọ́blẹ́mù àwọn ni wọ́n fi mú Al-Qaeda wá Al-Qaeda gangan ó ń bẹ àmọ́ irú Al-Qaeda tí ń bẹ lórí mídíà tí wọ́n fi ń kọlu gbogbo ìlú kò sí àwọn ni wọ́n rọ́ ìgbà tí wọ́n lóko Al-Qaeda láti máa fi ṣe àwáwí k'Amẹ́ríkà lọ fi kó lè bá lọ máa jà àwọn ìlú kan tí wọ́n rí pé kò wọ́ọ̀kì ẹ rí i pé ìgbà tí wọ́n fẹ́ jà Iraq lógun wọ́n kọ́ ní Iraq ó ń sponsor Al-Qaeda Iraq tó jẹ́ wípé àkídà rẹ̀ láyé kápá àwọn Al-Qaeda tá a mọ̀ ní wọn lè báràkì sí láéláé bafiyun ilmaniyun kọ́miyun bó wà ní Al-Qaeda tó pé sẹ̀ríà ló fẹ́ lò nígbà wọn wúyẹn tí ó tà wọn ní Iraq ní mass destruction weapon ó ní bọ́ọ̀mù wọ́n ti wá bayé Iraq jẹ̀ tán wọ́n ti pa olórí wọn lọ́jọ́ ọdún wọ́n ti fòkò sí lọ́rùn kí wọ́n tó wá kéde padà pé Iraq ò ní àwọn ṣe mistake ni ṣé ìṣẹ́ ń wí lónìí ó kọ́mí tí wọ́n lò lẹ́yìn ẹ̀ ní ICC àwọn ọmọ ogun kan tí wọ́n tún dìde nígbà tó yà ń sọ pé Boko Haram nígbà Boko Haram ọ̀fẹ́ tàmọ́ wọ́n fi kan kún lẹ́gbẹ̀ẹ́ wọ́n láwọn àwọn Fúlàní gbogbo rẹ̀ ó kó òfò ó kọ́ rádaràda ẹ dàgbé ṣé àwa yìí àwa mùsùlùmí yìí tẹ́ẹ̀jì àkáwé lójú ọjọ́ tẹ́ẹ̀sì jà dépò ẹ̀sì jẹ́ kí ọwọ́ owó débi agbára sáwà láwọn ọmọ bọ́ǹbù ṣe tí ìbá ìpórí ẹnì kò pé náà kọ́ ọmọ gbàgbọ́ pé àwa là ní Boko Haram àwa kọ́ la ní Boko Haram France Amẹ́ríkà ló ní Boko Haram bẹ́ẹ̀ bá dẹ̀ gọ́gù rẹ̀ ẹ́ rí ṣé Boko Haram tí wọ́n ń he àmírù wọn tí wọ́n arrest ẹ̀ tí SS arrest ẹ̀ tí ò lè dá Suratul Fatiha kà nígbà wọ́n tú aṣọ ara rẹ̀ àgbélébù wọn bá lọ́rùn ẹ̀ gbogbo àwọn ọkọ̀ Boko Haram àti ìjà tí Boko Haram ń lò yìí kí sẹ̀ríà tó dìde ní north
táwọn rọ́bì Islam ó ti wá dìde padà o kó lè lé wọlé ni yùrídù fi onúrọ̀ lọ́hí bí afwahihim. kí la fi ń pa kiri yó sọ́jọ́ ibi àwọn tẹ́ ni wọ́n ń pa àwọn kiri yó tẹ́ ni wọ́n ń pa yìí wọ́n ti pa mùsùlùmí ẹgbẹ̀rún kó tó pa mùsùlùmí kiri yó ẹyọ kan wọ́n ń sì wọ́n pa ni wọ́n kàn ń ṣe àwọn kan àwa gangan lẹni tí wọ́n ń ṣe kéne tí wọ́n ń pa ìlú mùsùlùmí náà ni mùsùlùmí ti dìde lólùfẹ́ lu sẹ̀ríà mùsùlùmí ni wọ́n ń pa ẹ wá ní kírísítẹ̀n ni wọ́n ń pa nàìjíríà wọ́n ti ń pa kírísítẹ̀n jù wọ́n fẹ́ wá bíi ni o wọ́n fẹ́ wá create tí wọ́n pè ní American military base kí wọ́n lè tójú bọ ọrọ̀ wa ẹ sì ẹsìn lọ́rọ̀ kan fún yín tí ó fi lé pé wọn ò ní wá yóò lé kí wọ́n tó máa wà ó ní pé wọ́n ti bàánà owó láàrin ọdún méjì lórí pé a pa Hamas a pa Gaza rẹ́ a close fáìlì Palestine wọ́n ti ná owó tí ò yẹ kí wọ́n ná orúkọ wọn sì ti bàjẹ́ orúkọ wọn ò ṣe é tajà mọ́ owó òṣìṣì lọ́wọ́ wọn tó bẹ́ẹ̀ mọ́ kò sọ orílẹ̀-èdè kan lágbàáyé tó jẹ gbèsè tó Amẹ́ríkà àmọ́ ibi tó owó wà torí wọn ò ti pé ibi owó wà torí wọn ò ti pé ọ̀nà kan táwọn sì lè gbà wọ bẹ̀ ó ní káwọn ò ṣe àṣepé sí àwọn táwọn bá bọ̀ kí ni sí ọ̀hún gbogbo kọ́ńtù ìjọba ti sọ pé wọ́n ń pààyàn báyìí àwọn ni wọ́n máa fẹ́ wá kí wọ́n lọ jókòó ti kọ́ńtù ńlọ́rùn èyí tí wọ́n jókòó lọ́rùn Kuwait àti Saudi Arabia àti Qatar wọn ò kú òǹbẹ̀dì sí o látijọ́ tí wọ́n ti débẹ̀ àárí challenges kankan tó jẹ́ military challenges fún Saudi Arabia o kò sí kúùpù kankan Saudi Arabia o ẹnìkan kò kógun lọ Saudi Arabia o ẹnìkan kò kógun lọ Qatar o ẹ kàn jókòó kabẹ̀ ẹ̀dẹ̀ mú epo ẹ̀ mú owó wọn lásán torí wọ́n ní ìdí ibi tí wọ́n ti máa kó owó tí wọ́n lọ máa fi san gbèsè wọn tí wọ́n jẹ pẹ̀lú ogun òfò tí wọ́n ń jà káàkiri ẹ̀yà àfà kí ló dé tí yóò fi kalẹ̀ Yorùbá wàláhì wàláhì láyé gómìnà kátà abáṣe tí ń fẹ́ sọ lórí mídíà ó ní ilẹ̀ Yorùbá ọba ti rí fìtínà ti Boko Haram torí prógàmù Boko Haram gbogbo ibi tí mùsùlùmí bá wà tí wọ́n ti pọ̀ dáadáa tí wọ́n ti lè sọ pé àwọn máa darí ní Nàìjíríà wọ́n ti ní wọ́n operate Boko Haram ló fi start láti north ìgbà títí west fẹ́ start àwa mọ̀ dáadáa àwọn gómìnà kan àti aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní òjò ṣeéṣe òṣèlú ló lé lọ ṣe é rí mo rí list ẹ̀yin tí wọ́n pè ní terrorist gbogbo ẹ̀yin Sálàfí gbogbo ẹ̀yin tí ṣòkòtò yóò tó lẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń pèpè súnà wàláì ni wọ́n kọ síbẹ̀ adẹ̀dẹ̀wájú àwọn SS pẹ̀lú support gómìnà ipe kí ló dé tẹ́ list gbogbo àwọn jàmáà súnà ẹ̀ tí Amẹ́ríkà kanú àwọn sófé wọ́n ní kémi náà wá wo magazine Tribune Sufi kan ni wọ́n ń ṣe interview fún òun lọ́wọ́ sọ fún wọn yìí pé Boko Haram láti Sunna School of Thought ló ti wá Sunna School of kini of Thought pé madrasa wàhálù Sunna ló ti wá pé láíláí terrorism ò lè wá látọ̀dọ̀ Sufi wọ́n wá lì sí jama Boko Haram tó lè di Boko Haram ń bí tí wọ́n tètè mójútó wọn wọ́n lọ sí bíi 19 àbí ó jù bẹ́ẹ̀ lọ MSS wà ń bẹ gbogbo àwọn jama Sunna tán ló kọ́ ń bí pàtà ni wọ́n wà ń bẹ wọ́n intensive in describe wọn wọ́n sọ fún director yẹn pé wáyé títà àwọn wà ń bẹ wọ́n nítorí pọ̀ rẹ̀ gọ́fúnà làwa kí á ní tùmọ̀ pé àjọ rẹ̀ gọ́fúnà ẹ̀ fà wá náà sí bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ kọ́ fẹ́ finish àwọn kakẹ́ tó ṣe kíni kẹ́ ẹ tó dé ọ̀dọ̀ tí a ẹ jẹ́ ìṣòro ẹ̀kan fún ẹ̀yẹ wa gbogbo ibi tó ń kálukú yín bá wà àwọn aṣíwájú wa tó jẹ́ olóṣèlú especially tó bá jẹ́ mùsùlùmí ẹ̀yà alùsùnà ẹ̀sùn mọ́ wọn o kódà Sufi lè lo agbára òṣèlú ègéèsì súnà yín àlákọ̀ ẹnu wọn bá tá a bá fi lè protect ara wa tó jóṣèlú ẹ̀sùn máwọn àjọba lẹ́yìn gbogbo ẹ̀yin jàmáà súnà ẹ̀sùn máwọn àjọba ẹ má jẹ́ kí wọ́n ẹ̀fà lo ìjọba ègéèsì yín àsìkò tí ń tó bọ̀ o ìjọba ló máa mẹ́sàn yín pé terrorist ni yín ẹ̀dá kò lè pè ní terrorist ìjọba ni ṣùgbọ́n tí ẹ̀ bá súnmọ́ wọn tí wọn ò mọ̀ yín tí wọ́n bá pè ní terrorist fún wọn wọ́n pè gbé náà nìyẹn o olórí ibú tí ń bọ̀ yìí gbogbo ẹni wọ́n bá ti pè ní terrorist kọ̀fẹ́ mọ̀ ní ọmọ karamọ́ torí kìí ṣe ti alọ́báwá owó lọ́báwá dúkìá lọ́báwá àti hatred kí ni o Islam ṣẹwárí tí ń bí ọnú lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé ṣé èkó ló yẹ ká ti máa rí irú Sheikh Abib kọ́ wá máa larú project yẹn mọ́lẹ̀ ẹ mọ iye ọmọ tí ó tún orí ẹ̀ ṣe kí ló dé tí àwọn kan pariwo mọ yẹn ìyá lùsọ́nà lórí mídíà nítorí pé gbogbo nǹkan ń pè ní bídíà àwọn tí wọ́n ń ṣe ó ti fẹ́ useless especially tó ọmọ bá kàwé lásán gan kọ́mọ tí ìka kéwú yọ gbà súnà pàdé ní school ọwọ́ èèyàn àfáì náà dẹ̀ ni ṣe é rí
tí wàhálà ń bá dé àwọn wèrè kan bẹ àjọ ń kírun ni o wọ́n lè mẹ́sà wà lùsùnà báà náà wà nù kíni wàhálà tíntín nínú politics ẹ̀sẹ̀ ẹ̀ kàn má sì jẹkújẹ ẹbẹ̀ ni ẹ̀sùn mọ́ wọn níwọ̀n bá ọlọ́run wà pẹ̀lú subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alhamdulillah. Jazakumullahu khairan.